What's my bad Nigeria? Ewe ìjọba, ẹ̀dẹ̀ ṣe ni wọ́n ewe ṣepo, èsì ọlọ́run máa jẹ. Ẹ wò èsì. Nínú èsì kankan lé, ẹ má fìyà jẹ ní ewe ìjọba. Àmọ́ ló ṣe protest ìwé o. Ẹ wò náà tọdún ti síbẹ̀ ẹ sọ bẹ́ẹ̀, mi ṣe bẹ̀ ọmọ mi jẹun. Ìyà ń jẹ mi ní Nàìjíríà wẹ̀ ìjọba. Ẹ bá ń wo mi Tinubu má ṣe ẹni wá ìṣàánú ẹni. Ẹ sọ bẹ́ẹ̀ ẹ sùn ọkọ̀ ọmọ mẹ́ta péré rí bí. Protest máa lọ ṣe protest wẹ̀. Máa lọ ṣe protest wẹ̀. Máa lọ ṣe protest wẹ̀ ìjọba. Máa lọ ṣe protest wẹ̀ o. Protest wẹ̀. Ìyá Ìjẹ̀bú. Kí ṣẹlẹ̀? Mọ́lọ́dà. Mo ń lọ protest. Protest kí ni? Ìṣẹ́jọ́ àwọn ẹ̀yà àwúrọ̀ ọkàn ẹwà Nàìjíríà ìkọ̀ dọ́dọ̀ wọn. Ilé tí wọ́n ṣe láti wọ́n máa pa àwọn èèyàn gan bẹ́ẹ̀ jẹ́ padà. Are you playing? Ewúrọ̀ méjì mo ń lọ protest. Mo ń gbóhùn ìbọn. Ìbọn ni à ń lọ ìwé rán. Protest. À ń lọ protest. Ìbọn. Ìbọn. Ìbọn.